ẹ mà kú dédé àsìkò yìí o ẹ̀yin ènìyàn mi. Sálàáfíà mọ́ bá yín. Ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín Fadérera alálàyé Yorùbá. Òun náà ló mọ̀ tó ń kí yín pé sálàáfíà lẹ wà. Ńbo lẹ̀yin wà lásìkò yìí? Ilé ni o, oko ni o, ẹ̀yìn odi ni o, ilé ìwé ni o, ibi iṣẹ́ ni o, inú yàrá ni o, orí ibùsùn ni o, àbí orí àgàlà tí ẹ jókòó sí tẹ́yin tí ń wò mí. Mo mọ̀ pé àlàáfíà ni mo dé bá yín. Ó dáa ní kíákíá ní kánmọ́kánmọ́. Ìtàn kékeré kan ni mo fẹ́ sọ fún wa. Ṣókí ń lọ bí oge. Kí ni ìtàn náà? Ọmọkùnrin kékeré kan mà ní. Ń ló bá lọ wẹ̀ lódò. Ṣé ẹ mọ̀ pé lábúlé láyé ìgbà náà, ara ń táwọn ọmọdé fi mọ́ ṣeré ní pé kí wọ́n lọ odò, kí wọ́n lọ ṣeré rọ̀lẹ́, kí wọ́n wẹ̀ ní odò, kí wọ́n ṣeré pa kára wọn yá yágíyágí, kí wọ́n máa padà bọ̀ nílé. Ńlọmọdékùnrin bá kọrí sódò ló bá lọ wẹ̀. Bóyá àsìkò ooru tiẹ̀ níbi irú àsìkò tá a wà tó jẹ́ pé olúwe ó mọ làágùn ní yọ̀bọ̀yọ̀bọ̀. Ọmọ kékeré bá bọ́ nú odò ló bá kúkú ń wẹ̀. Bó ti ń wẹ̀ nú odò ló bá, ẹ mọ̀ pé téèyàn bá lọ sódò àwọn ibì kan wà tó jẹ́ pé èèyàn lè kẹsẹ̀ bọ̀ téèyàn ó dùn. Àwọn ibì kan wà tí wọ́n jìn. Ibi tó jìn lọ́mọ òun ó ti gbàgbé ara rẹ̀, ó ti gbafẹ́ lọ ń tiẹ̀, omi ń ti dùn mọ́lá. Ló bá lọ sí apá ibi tí ó jìn. Ibẹ̀ mọ̀ ju ẹ̀mí rẹ̀ lọ. Ló bá bẹ̀rẹ̀ sí pariwo, ẹ gbà mí o, ẹ gbà mí o. Ta ni ó gbọ́ ọ ní irú ibi tó wà yìí ní dédé àsìkò tó sọ pé òun ló fẹ́ lọ wẹ̀ lódò yìí? Ọlọ́run bá sábà ṣe, bàbá àgbàlagbà kan bá ń kọjá níbi odò. Bí bàbá ti ń kọjá ń tiẹ̀ ni bàbá bá gbọ́, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí bò. Bàbá bá sáré kìtìkìtì ló bá rí pé ń bo ni ẹ gbà mí ti ń bọ̀. Ló bá rí pé bí odò ni. Ló bá rí ọmọ kékeré tí ń jà fún ẹ̀mí rẹ̀, tí ń rí lọ nínú odò. Ẹ gbà mí, bàbá ẹ ràn mí lọ́wọ́. Bàbá ní dóná kí ló wá débi tó jìn nínú odò. Ǹjẹ́ wo ò mọ̀ pé ó léwu púpọ̀ láti lọ sí irú apá ibi tó wà nínú odò? Ǹjẹ́ o mọ̀ pé ó rì níbi tó wà ní? Ǹjẹ́ o mọ̀ pé tó bá rí ó kú ni? Kí ló wá débẹ̀? Ǹjẹ́ kò yẹ kó wà nílé kó mọ̀ràn ìyá rẹ lọ́wọ́? Àbí bóyá ẹnìkan nílò rẹ láti mọ̀ ṣe nǹkan kan nulẹ̀? Àbí iṣẹ́ kan wà tí wọ́n fún níbi iṣẹ́ àmúrelé níléèwé tó yẹ kó mọ̀ ṣe lọ́wọ́lọ́wọ́? Aláìgbọràn alẹ́ sí lápá ni ọ́. Kí ló wá dérú bí tó? Bàbá ṣàbẹ̀rẹ̀ sí í bá wí, ló ń gbà nímọ̀ràn, ní ń gbà níyànjú. Ọmọ kékeré bá ní, bàbá tẹ́ ẹ bá mọ̀ fàmí yọ, mọ̀ rí sódò, mọ̀ kú ni. Kí lẹ mo fẹ́ fàyọ ni pé nígbà míì ẹni tó nílò ìrànlọ́wọ́ ká fàyọ ní kíákíá á mọ̀ fún un nímọ̀ràn. Ká ní pé o wà sódò ní ìsìn ni, ká ní pé o wà nílé ní ìsìn ni, ká ní pé o lọ ọjà tí ìyá rẹ rán ni, ká ní pé o lóko tó lọ wá ẹ̀gẹ́ ni, ká ní pé ó ti wà níbi tó ti le, ó ti wà lójú ọlọ́mọ òótọ́, ó ti wà lójú agbami. Ẹ fàyọ náà. Nígbà ẹ bá wá fàyọ tẹ́ ti ràn lọ́wọ́, ó dẹ̀ wá lè bẹ̀rẹ̀. Ó dáa tó bá fẹ́ wá dò, apá abí ni kó dó sí o, apá abí ni o mọ̀ dó sí o. Ní ṣókí òun ni pé ẹni tó nílò ìrànlọ́wọ́ tá a bá gbà yànjú, ó mọ̀ lè rí níbi tá a ti ń gbà níyànjú. Nítorí náà ẹni tẹ́bi ń pa, ọ̀rọ̀ mi ò lè wọ̀ nínú o. Ó dé ọ̀dọ̀ rẹ̀ ó lè bí ń pa ìyá ń jẹun, ebi ń pa òun. Ó dáa, ebi eléyìí tó ń pa lọ́wọ́lọ́wọ́ tí ò tí jẹun láàárọ̀, ẹgbẹ́ jókòó ẹ̀kọ́ fún lóúnjẹ náà, ẹjọ́ jẹ̀yìn sí náà. Ebi ò lè wọnú kọ́rọ̀ mi ò wọ̀ o. Torí náà àwọn ìrànlọ́wọ́ mi tẹ́lòmíì nílò kì í ṣe ìrìnàjò lásìkò ìyànjú ò ní wọ̀ létí. Ọmọ tó fẹ́ rí sódò tẹ́ ń gbà nímọ̀ràn pé lọ́jọ́ mi apá ibi tó dùn sí ni, ṣègbẹ́tẹ̀ kọ́kọ́ yọ́nà kó lè dọ́jọ́ mi tí ó wà mọ̀ ibi tí ò yẹ kó ń rí sí. Fadérera alálàyé Yorùbá olótún kí yín lásìkò yìí. Ń tún mọ̀ rí yín ná. Ẹ ṣé jẹ́jẹ́ o. Ó dàbọ̀.